ìrìnàjò orí afẹ́fẹ́ ló jẹ́ kí n mọ ọ̀pọ̀lọpọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí. Nígbà tí mo lọ kọ́ àwọn ẹ̀kọ́ kan nípa àṣírí bí ayé ṣe rí. Ẹ ṣe àwò irú àwọn ẹ̀kọ́ wo lò. Mo ní ọ̀gá kan kọ́lọ́hun kó dẹ̀rẹ̀ fún orúkọ ènìyàn. Ọ̀gá tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ pa ìkòdà ní báyìí, ó sì ń pa mí lẹ́kùn gan. Torí pé orúkọ ẹni náà jẹ́ ni tí ó pọ́pùlà dáadáa. Bẹ́ẹ̀ni, ó kà wá náà níṣẹ́ wa. Mo forúkọ ẹ̀ pamọ́ báyìí náà. Ṣé rí àwọn kan tí mo fẹ́ ká mọ̀ ni pé ìtọ́ tí mò ń kọ́ yìí ló jẹ́ kí tí bàbá yìí kọ́ mi ló mi yà lọ sí oríṣi ọ̀nà lórí àwọn ẹ̀kọ́ yìí nípa tiwítiwì ibẹ̀ mo ti japa lọ síbẹ̀. Kí ló ń pe ẹ̀kọ́ eléyìí? Ẹ dápọ̀ ẹlẹ́kọ̀ọ́. Fèsógúnómì là ń pè. Fèsógúnómì là ń pè. Àwọn Chinese ló kọ́kọ́ ń kọ́ ló ń kọ́ ọ̀yàn ní àwọn èdè ní nǹkan wọ̀nyí. Àwọn àṣírí. Bẹ́ẹ̀ni, ẹnìkan tó kọ́kọ́ sọ fún mi ní àṣìwọ̀n pé nítòsí iṣẹ́ yìí o, ìgbà tí mo travel lọ sí ìlú Íjíbítì, ibẹ̀ lẹnìkan tó kọ́kọ́ sọ fún mi, ó wá ní kí n lọ ṣe àwọn nǹkan kan nígbà yẹn mo wá ṣe. Bó ṣe wí bẹ́ẹ̀ náà ni mo bá. Lẹ bá. Bẹ́ẹ̀ni, wọ́n ní ǹjẹ́ èmi ò ní lọ ọkọ kínní bí mo ṣe bẹ̀rẹ̀ láti mọ ọkọ dáwọ̀ sí ìyá 1990. 1990. Bẹ́ẹ̀ni. Àti ìgbà ilé tí ń fi nǹkan yẹn. Mo ti wá ń kọ títí mo á bẹ̀rẹ̀ sí ní lọ sórí afẹ́fẹ́. Àwọn gbogbo tá à ń sọ wọ̀nyí wà lórí afẹ́fẹ́ lóòótọ́ wọn ò ní kọ details síbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ní nǹkan wọ̀nyí tó bá pè mí tó sọ ìpòṣíọ̀ mi tó bá wà fún màá sọ detail ẹ̀ fún. Àti ọ̀nà àbáyọ. Àti ọ̀nà àbáyọ. Àti tó gbọ́dọ̀ sá fún. Àti tí ò gbọ́dọ̀ ṣe màá sọ fún. Nípa ṣíṣe èyí ńkọ́ kò ní dààmú kinú ayé mọ́. Kò ní dààmú gbogbo bó ṣe ń sọ pé ẹlòmíà wà náni òun ṣiṣẹ́ iṣẹ́ àwọn àmì kan wà ní ọwọ́ ń bàbá dọjọ́ ọjọ́ iwájú. Gbogbo ẹ̀ náà ọjọ́ iwájú ní ọmọ ní báyìí bàbá ẹ̀ dákun orí afẹ́fẹ́ làwọ̀ ẹ̀ dákun. Àsìkò yìí kan tún ti lọ báyìí. Mo sọ pé àsìkò ni. Ẹ ti ń fún yín ṣẹ́jú márùn-ún sí i. Kí ni tó fi ń pààyàn kiri? Àwọn àmì kan wà nínú àgọ́ ara. Ẹ rí pé ìdílé ta ti bí oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì àbí ní ibi tó pe alágídí páálí ni. Bẹ́ẹ̀ni. Tó yẹ pé agídí rẹ̀ ò sọ pé kó pààyàn. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ẹlòmíì ojú rẹ̀ ọ́ dẹ̀tẹ́ pé ẹ̀rọ pé dédé irun ṣùgbọ́n burú ju apá ara lọ. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n àwọn àmì kan máa ń wà ní ọwọ́ ara ẹni. Ẹ rí pé mo fẹ́ fi kinní kan hàn yín. Níbi ọwọ́ ti tèmi níbí. Ẹ rí pé ọwọ́ àlàáfíà ló wà ní. Àmì ọlọ́run lè wáyé. Àmì ọlọ́run ni. Àwọn àlàáfíà. Èyí sọ fún ẹ tó bá ní níbi tẹ bá rí níbi. Kò lè pa ẹ di ẹ. Èyí tó bá ní bí kò lè pa ẹ di ẹ. Ẹ̀rú ọmọ ọba ni àti pẹ di ẹ. Kò lè pa ẹ di ẹ. Pé kò yóò wá kó o gbé bọ̀ kì í. Kí wọ́n sọ pé olúwa ẹni bẹ́ẹ̀ ó pààyàn kọ́ ló mọ̀ jà pààyàn. Ẹ̀rọ ni kò lè pààyàn. Ẹ bá ní mọ́ òlù bí. Tó lámì ọlọ́run bí. Kò lè so irú àwọn kan báyẹn ìgbọ́n wọn tí wọ́n sọ fún mi pé àmì tí wọ́n sọ fún mi pé wo bí tó wà yìí o so mọ̀ pé egungun ni ó láàrin ẹbí sọ pé egungun ni ó láàrin ọgbà ẹni tí a sì nífẹ̀ẹ́ ní ọdún pé ẹni fẹ́ fábíyì tẹ́ pé ẹ bá fẹ́ kí bí rọ́ tẹ́ bá fẹ́ ní ẹni ló ní ìsìn ó ti dún ó ti dún tá bá fẹ́ kó dún ìdá àbá tí ìfàdé bẹ̀rù lé kí ni kò ní í dún láti jẹ́ kí òmìnira lè bá ìka tí ó mọ fún yàn ní mọ̀ràn tí ó mọ sọ̀rọ̀ tọ́lọ̀ ọ̀rọ̀ ó sì mọ nítumọ̀ nínú gbèsè ayé yẹn tí ó sì mọ àgbàtẹ́ pé tó bá tó wá ń fi owó yẹn já ewé àtegbò ẹ gbogbo tó bá fi ń já bẹ́ẹ̀ ni ó mọ rí kábíyèsí ẹni tí ó bá ti a fún ní agbára àṣẹ yẹn nìyẹn àbímọ ni kì í ṣe pé bóyá ń lọ ń wà nǹkan kan kan káàkiri àbímọ ni. Àbímọ ni. Kábíyèsí rẹ Elédùmarè. Àwọn èèyàn tó ti wà lójú òpó Lawal Teslim Lukman Ọláìdé Adéròkè Onífàdé Adéwọyè Adéròkè Onífàdé Sister I miss you so much Samuel Gabriel Ṣèyí Olúwatẹ́sán Okudàyè Solomon Olúṣẹ́gun Àrẹ̀mú Pastor Iyọ̀ Adépọ̀jù Bàmí Ẹ̀káàsán Ọlábísí Ọlọ́runfẹ́mi Dayo Abọ́sẹ̀dé Mama Àǹtí Díṣẹ́ Wapá Tájù Dí Ìsán ní. Gbogbo wọn wà lójú òpó tí wọn ń wò mí bẹ́ẹ̀ ṣe ń wò mí.